Godwin Madueke balẹ̀ sí ilé ìwòsàn lẹ́yìn tí Zubby Michael gbá a nípàláyà. Òṣèré tíátà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Godwin ti balẹ̀ sí ilé ìwòsàn lẹ́yìn tí Zubby Michael gbá a nípàláyà lórí ìtàgé. Godwin ṣàlàyé pé àwọn ń ya eré lọ́wọ́ ni ní Zubby bá gbá òun nípàláyà ní èyí tí kò sí nínú àkọsílẹ̀ eré náà. Godwin pé lẹ́yìn tí ó gbá òun láyà yìí pé kò sẹ́ni tó ṣe àjò òun tàbí ẹni tó gbìyànjú láti tọ́jú òun. Ó ní fúnra òun lòun lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú pẹ̀lú owó àpò òun. Ohun tó wá burú nípa ọ̀rọ̀ náà ni pé ipò ìlera rẹ̀ ti burú sí i. Àwọn dókítà wí pé àyà rẹ̀ ó ń ṣẹ̀jẹ̀ láti inú yóò sì nílò ìtọ́jú gidi. Godwin pé òun kò lè rò láti bà Michael lórúkọ jẹ́, àmọ́ ohun tó ń gbìyànjú àti sọ ni pé kò yẹ káwọn òṣèré máa mú ìpalára bá ara wọn. Ó ní iṣẹ́ náà kò ní ètò ìlera, oníkálukú ni yóò ràn ohun tó bá ṣẹlẹ̀ sí òun. Ọ̀sán ìná tún gbọ́ pé ìrora náà ti bẹ̀rẹ̀ sí Godwin tí wọ́n sì ti gbé lọ sí ilé ìwòsàn ní dìgbàdìgbà.